kò sí ìyọnipa pẹ̀lú Ọlọ́run. Pọ́ọ̀lù ní ìyípadà kúrò nínú ṣíṣe nínú bíni sí ìjọ. Ó wá di ará ìjọ. Ó ní ìrírí pẹ̀lú Ọlọ́run, ó wá di Kristẹni. Pọ́ọ̀lù ṣàlàyé ìtàn ayé rẹ̀. Ó wí pé, mo sì ṣe inú bíni sí ọ̀nà yìí títí ó fi dé ikú. Mò ń dè, mo sì ń fi wọ́n sínú túbú àti ọkùnrin àti obìnrin. Bí olórí àlùfáà pẹ̀lú ti jẹ́ mi ní ẹ̀rí àti gbogbo àjọ àwọn alàgbà lọ́wọ́ àwọn ẹni tí mo ti gba ìwé lọ sọ́dọ̀ àwọn arákùnrin tí mo sì lọ sí Damascu láti mú àwọn tí ó wà níbẹ̀ ẹni dìde wá sí Jerusalemu láti jẹ wọ́n níyà. Ó sì ṣe bí èmi ti ń lọ tí mo sì súnmọ́ etí Damascu níwọ̀n ọjọ́ kan rí ní òjìjí ìmọ́lẹ̀ lásìmọ́ láti ọ̀run yí mi ká. Mo sì ṣubú lulẹ̀, mo sì ń gbọ́ ohun kan tí ó wí fún mi pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí wọ́n fi ń ṣe inú bíni sí mi? Èmi sì dáhùn wí pé, ìwọ ta ni Olúwa? Ó sì wí fún mi pé, èmi Jésù ti Nasareti ni, ẹni tí ìwọ ń ṣe inú bíni sí. Iṣẹ́ àwọn apóstélì, orí 22, ẹsẹ̀ 4 sí 8. Ẹ̀kọ́, Ọlọ́run máa ń fẹ́ nígbà gbogbo láti rí ẹlẹ́ṣẹ̀ tí ó ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, tí ó gba ìgbàlà tí a yà sọ́tọ̀ nípa ọmọ rẹ̀ Jésù Kristì. Ìgbàlà Jésù Kristì wà fún gbogbo ènìyàn, ó ṣe iyebíye, ṣùgbọ́n ọ̀fẹ́ ni. Jésù yóò gba ẹnikẹ́ni tí ó bá tọ̀ ọ́ wá, bí ó ti wù kí ẹ̀ṣẹ̀ rẹ̀ burú tó, yóò wẹ̀ ẹ́ mọ́, yóò sì ṣe àtúnṣe sí ohun tí ó bàjẹ́, yóò sì ṣe àmúpadà tí ó rẹwà sí ọjọ́ iwájú ẹni tí ó bá tọ̀ ọ́ wá. Kò sí ẹ̀sìn tí ó jẹ́ ìdènà. Àwọn ẹlẹ́sìn mìíràn lè tọ Jésù Kristì wá, yóò gba ẹnikẹ́ni tí ó bá tọ̀ ọ́ wá. Ìbá ṣe Mùsùlùmí, Búdúsítù, Hindu, Aláṣà àbáláyé tàbí ẹ̀sìn mìíràn. Kò sí ọ̀nà àbáyọ mìíràn láti ní ìgbàlà ayáré bí kò ṣe nípa Jésù Kristì. Gbogbo ènìyàn tí ó wà nínú ẹ̀sìn mìíràn ní àrọ̀ kí wọ́n ṣe àyípadà ọ̀nà wọn, kí wọ́n di ọmọlẹ́yìn Jésù Kristì. Gbogbo ènìyàn ní láti jẹ́wọ́ Jésù Kristì gẹ́gẹ́ bí Olúwa, kí wọ́n lè di ẹni ìgbàlà. Jésù Kristì wí pé, èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè, kò sí ẹnìkan tí ó lè wá sọ́dọ̀ bàbá mi bí kò ṣe nípasẹ̀ mi. Jòhánù, orí 4:6. Àdúrà, mo ti ṣèlérí láti tẹ̀lé Jésù. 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 Kò sí àyípadà, kò sí àyípadà. Lónìí, dá orúkọ rẹ. Jẹ́wọ́ Jésù Kristì ní Olúwa. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Mo sì ronúpìwàdà. Mo yọ̀ǹda gbogbo ìgbé ayé mi fún Jésù Kristì. Èmi ò sì hàn títí ìgbé ayé mi. Èmi kò ní dẹ́ṣẹ̀ mọ́. N kò bá Sátani tayò mọ́. Ìgbé ayé mi ti jẹ́ ti Jésù Kristì. Láti òní lọ títí láí. Àmín.